We are starting this glorious Sunday service as we sing from our CC Gospel book in 107. From our CSC Gospel book in 107. Now unto the King eternal, immortal, invisible, the only wise. Glory be to God the Father, glory be to God the Son, glory be to God the Spirit. Great Jehovah, 3 in 1. Glory, glory, why eternal ages run. Almighty God, we thank you this morning. We give you all glory, we give you all honor, we give you all adoration. Lord, we thank you for not us the privilege to be in your presence this morning. Baba, we thank you for all you have been doing in our life. We thank you for your goodness that we enjoy every day. We thank you, Lord, for giving us the grace to be once again in your presence. Daddy, we say be glorifying us in the name of Jesus. Thank you, Lord, for the gift of life. Thank you for the church of God. Thank you for the entire world, for your mercy that sustains each and every one. Blessed be thy name, O Lord, in Jesus' name. Thank you, God, for our gathering today is not going to be in vain. Thank you for the every blessing you have packaged for us this morning. We say, blessed be thy name, O Lord, in Jesus' name. Thank you, God, for strengthening us. Thank you for empowering us. Thank you for encouraging us in times like this.
Lord, we say, may your name be glorified in the name of Jesus. May your name be glorified in the name of Jesus. Daddy, we thank you for everything. We thank you for provision. Daddy, we say, be glorified in the name of Jesus. Thank you, Lord, for rescuing us from the hands of our enemies. We say, blessed be thy name, O Lord, in Jesus' name. Almighty God, we commit this morning unto you, Lord. Everywhere we may have wrong in our thinking, Baba, we say, forgive us in the name of Jesus. This morning we cancel every accusation of the enemy against us by the blood of Jesus. We declare this morning that you manifest your glory in our lives in Jesus' name. You manifest your glory in our midst in the name of Jesus. You share your light upon our soul in the name of Jesus. We declare every works of the enemy against us in the mighty name of Jesus. As we are hearing your word this morning, you sent your word and you heal us from all our diseases in the name of Jesus. You sent your word this morning and encouraging us in the name of Jesus. You sent your word and your word will be coming out this morning. Father, let there be deliverance in the name of Jesus. Let there be joy in the heart of your people in the name of Jesus. At the end of everything this morning, all glory shall be yours, O Lord, in Jesus' name. And the blessing be ours in the mighty name of Jesus. Thank you, God, for answering our prayer. In Jesus' mighty name we pray. This is our announcement from our church, Christ Apostolic Church, Mount of Victory, number 84 Alhaji Amo Street. Please join us as we will be speaking the word of God to you on this platform on Sundays for live service like this, and also on Tuesday for Sunday school Bible study, on Friday for special prayer. God will bless you as you are doing this, and also you can pay your tithe and your offering or whatever type of offering you want to pay to the church account that will be on the screen. You can check on the screen, you will see the church account there. God bless you as you are doing that. And then it will be shown on the screen all our social media platform where you can join us on Facebook, on YouTube, and then on WhatsApp. You can join us. God bless you.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mìíràn tí ó tún fún wa láti rí Sunday yìí ní ayọ̀ àti àlàáfíà. Mo gbàdúrà pé ní orúkọ Jésù gbogbo sẹ́ẹ̀sù ní orílẹ̀-èdè wa àti ní orílẹ̀-èdè àgbáyé Olúwa yóò pa wọ́n run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Àpáta ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀ wa, Ọlọ́run aláàbò wa, Ọlọ́run olùtọ́jú wa, a gbé ọ̀gá tó kó fẹ́ràn wa, Ẹlẹ́dàá gbogbo ayé, Olúwa gba ọpẹ́ wa. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la àti títí ayé àìnípẹ̀kun, Olúwa gba ọpẹ́ wa. Gbé ọ̀gá káàkiri gbogbo àgbáyé, arúgbó tó tó wọ̀ ló ń jọba ní ìjọba ènìyàn, arúgbó tó kó tù fi ara rẹ̀ hàn láàárọ̀ yìí nínú ọ̀rọ̀ rẹ̀, Olúwa gba ọpẹ́ wa. Bí a ti ń lọ ọ̀rọ̀ náà lórúkọ Jésù, Olúwa fi bá ayé wa pàdé, Olúwa fi tún ayé wa ṣe, Olúwa fi ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ náà níjọba rẹ̀ má jẹ́ ó dá wa lẹ́bi, nínú ayé yìí má jẹ́ ó dá wa lẹ́bi. Gbogbo ní fún orúkọ rẹ̀ Olúwa, orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. A kí gbogbo àwa ọmọ Ọlọ́run ní sí àti ní ọ̀nà jíjìn tí a lè máa gbọ́ ohùn yìí káàkiri gbogbo àgbáyé. Gbàdúrà pé ní orúkọ Jésù ìgbà ìṣesì yìí ewu rẹ̀ kò ní borí wa. Bákan náà mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa nínú Olúwa fún oore ọ̀fẹ́ tí wọ́n fún mi láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní àárọ̀ yìí, pàápàá jùlọ ní èdè Yorùbá. Gbàdúrà pé agbára jíǹde Kristi tó ti wà nínú ayé wọn kò ní dìbàjẹ́. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ̀mí Ọlọ́run fi sí ọkàn mi ní ibi tí a kà fún wa lénìí nínú ìwé Jòhánù kínní orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ ìkẹfà. Ó ní mo pè ní fífi ìgbé ayé Kristi hàn bíi Kristẹni, reflecting Christ's life as Christian, reflecting Christ's life as Christian, fífi ìgbé ayé Kristi hàn bíi Kristẹni. Tí a bá wo ìgbà àti àkókò tí a wà yìí, a rí pé onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ ló wà nínú rẹ̀. Mo fẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì yẹn so that àwọn nǹkan tí mo máa sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí ló lè ní ìtumọ̀ bó ti tọ́ àti bó ti yẹ nínú ọkàn wa. Ẹsẹ̀ kẹta nínú ìwé Jòhánù kínní orí kejì, ó nípa èyí lè a mọ̀ pé àwa mọ̀ ọ́n bí àwa bá ń pa òfin rẹ̀ mọ́. Ẹni tí ó bá wí pé èmi mọ̀ ọ́n tí kò sì pa òfin rẹ̀ mọ́, èké ni, nítorí òtítọ́ kò sì sí nínú rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń pa òfin rẹ̀ mọ́, lára rẹ̀ ni a gbé mú ìfẹ́ Ọlọ́run ṣẹ. Nítòótọ́ nípa èyí ni àwa mọ̀ pé àwa ń bẹ nínú rẹ̀. Ẹsẹ̀ ìkẹfà yẹn wípé ẹni tí ó bá wípé òun gbé inú rẹ̀, òun náà pẹ̀lú sì yẹ láti máa rìn gẹ́gẹ́ bí òun ti ń rìn. Praise the Lord. Kí a má sì gbàgbé àkórí ọ̀rọ̀ Ọlọ́run yìí, fífi ìgbé ayé Kristi hàn bíi Kristẹni. Ẹni pé tí a bá wo ìgbà àti àkókò rẹ̀ bí mo ti ń sọ síwájú, ó jẹ́ àkókò kan tí àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ kíyèsára nínú ìwà wa, nínú ìṣe wa, nínú ìbálòpọ̀ wa sí àwọn ènìyàn ní àyíká wa àti ní agbègbè wa bíi Kristẹni. Pàtàkì ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ Bíbélì ni láti fi ògo Ọlọ́run hàn nínú ayé wa bíi Kristẹni. Bí ìwé Pétérù ní orí kejì ẹsẹ̀ kẹsàn-án ṣe wí, ó ní ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí a bá lè fi ọlá ńlá ẹni tí ó pè wá hàn. Ẹni pé ènìyàn ọ̀tọ̀ ní Kristẹni, ẹni tí ó gba Kristi gbọ́. Ó túmọ̀ sí pé àwọn tí ó gba gbogbo tí Kristi jẹ́, tí wọ́n gbàgbọ́, àwọn tó ń rìn bí Kristi ti ń rìn, àwọn tí
ó gba òfin àti ìlànà rẹ̀, tí ó gba ètò rẹ̀, tí ó gba ẹ̀kọ́ rẹ̀, tí ó gba ìgbàgbọ́ rẹ̀ gbọ́ ni wọ́n ń pè ní Kristẹni. Kristẹni ò kì í ṣe ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì ní Kristẹni, bí kò ṣe àwọn tí ó gba Kristi gbọ́ tọkàntọkàn. Ọ̀rọ̀ Ọlọ́run yìí wá ń bá wa sọ̀rọ̀ pé gbígbé ìgbé ayé wa bíi ti Kristi, ẹni pé nínú ìrìn àjò wa ní ìgbà ìsinsìnyí àti ní onírúurú ìgbà tí a lè là kọjá nínú ayé, ìgbé ayé wa gbọ́dọ̀ bá ti Kristi mu. Orí òun ni a gbàgbọ́, òun ni à ń tẹ̀lé. Ó ní ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ̀, ó sì gbọ́dọ̀ rìn bí òun ti ń rìn. Nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 1, ó sọ ọ̀rọ̀ agbára kan bẹ̀ pé tí ó fẹ́lù ìròyìn ìṣáájú ni mo ti rò fún ọ nípa ti Kristi, pé ohun tí ó ń kọ́ òun ló ń ṣe. Ìgbé ayé rẹ̀, ìyẹn ni pé ọ̀rọ̀ ẹnu rẹ̀, ìwà rẹ̀ ó papọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ. Bákan náà ni àwa Kristẹni ní àkókò yìí, tí a bá wo ìgbà tí a wà yìí, àwọn èèyàn ti ń lament fún oúnjẹ, ebi, ọ̀pọ̀lọpọ̀ òrìṣẹ́ mọ́, ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ lọ́wọ́ mọ́. A dẹ̀ gbọ́dọ̀ jẹun, ìgbẹ́lómi àníbà ẹ̀họ́ mi, a gbọ́dọ̀ jẹun náà ni. Àtẹni tó lè bá lójú, àtẹni tó lè pa lára kọ́ bá lè jẹun. Ẹ̀kọ́ Kristi sọ fún wa pé níwọ̀n ìbá àgbà tí a ti mọ̀ ọ́n, a gbọ́dọ̀ fi ìgbé ayé Kristi hàn lábẹ́ àkóso ohunkóhun tí a lè ṣalábàápàdé nírú àkókò bí eléyìí àbí nínú ìrìn àjò wa nínú ayé. Ọ̀rọ̀ yìí ń sọ fún wa nípa irú ìgbé ayé tí Jésù Olúwa gbé, tí ó fi di aṣẹ́gun, tó fi borí, tó fi wá gba àwa náà là, àwa tí a fi ń ṣe ènìyàn nígbà kan rí, tí àwa náà fi di ènìyàn, tá a fi di ọ̀kan nínú àwọn àlùfáà rẹ̀. Kì í ṣe pásítọ̀ ní àlùfáà tí a sọ níbí yìí, bí kò sí àwọn ènìyàn tó ń gba Kristi Olúwa gbọ́ pẹ̀lú gbogbo ọkàn wọn, pẹ̀lú gbogbo àyà wọn. So kí ni ẹ̀kọ́ Kristi gan tó fẹ́ ká kọ́? Kí ni ìgbé ayé Kristi tó fẹ́ ká fi hàn níbí yìí? Ohun tó fẹ́ ká fi hàn náà ni ìgbé ayé ìgbàgbọ́ Kristi. Jésù náà la ohun tí à ń là kọjá, ó là kọjá, ó gbé inú ayé, ó mọ tí wọ́n ń pè ní ebi, ó mọ tí wọ́n ń pè ní àìní, ó mọ tí wọ́n ń pè ní ìlera, ó mọ tí wọ́n ń pè ní ìpọ́njú, ó dẹ̀ là kọjá láti fún wa ní àpẹẹrẹ pé bí Kristi ṣe gbé ayé rẹ̀ tó ṣe àṣeyọrí. Bákan náà àwa náà ní excuses kankan, a ní àwáwí kankan láti sọ pé Jésù náà rí mi náà, ó mọ tí mò ń là kọjá náà, bẹ́ẹ̀ bá parọ́ díẹ̀ ní àkókò tí a wà yìí kò bà nǹkan kan jẹ́. Jésù ò ṣe bẹ́ẹ̀ nígbà tirẹ̀. Àwọn ìgbé ayé Kristi náà ní ìgbàgbọ́, ìfẹ́, ìgbọ́ràn sí ẹni tó rán níṣẹ́, yọ̀ǹda rẹ̀ ní àti fífẹ́ràn àwọn ẹlòmíràn, kò mọ tara rẹ̀ nìkan nínú ìrìn àjò rẹ̀ ní tẹ̀síwájú. Àwọn àmúyẹ Kristi àti àwọn ẹ̀kọ́ rẹ̀, àwọn tí a lè rí nínú rẹ̀, ó ní aṣọ síwájú yìí. Kí ni fífi Kristi hàn, kí ni ó túmọ̀ sí? Ó ń sọ nípa ríronú nípa nǹkan tí Kristi ti ṣe fún wa àti májẹ̀mú rẹ̀. Ẹni pé nígbà tí a bá ń fi Kristi hàn, ó ń sọ fún wa nípa ìrònú nípa Kristi, àwọn ìgbé ayé tí Kristi gbé tó fi ṣe àṣeyọrí àti májẹ̀mú tí Kristi ní fún wa. Kí ni májẹ̀mú rẹ̀? Ó ní nínú ayé ẹ ó ní ìpọ́njú, gbọ̀n tújúká, mo ṣẹ́gun ayé. Ohunkóhun tí a lè máa là kọjá báyìí, agbára Kristi jùlọ, ibi tí a ń lọ ó jùlọ, ètò Ọlọ́run fún wa ó jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni pé a kò gbọ́dọ̀ fi nǹkan kékeré báyìí tí a lè máa là kọjá ba ohun tó tóbi tó ń bọ̀ níwájú wa jẹ́. Àwọn ọmọ Ọlọ́run láti kíyèsára irú ìgbà àti àkókò yìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ tó pọ̀ ní onírúurú ọ̀nà fún àwọn ọmọ Ọlọ́run
ní àwọn àkókò ìgbà ìkẹyìn nígbà tó bá ń dé. Ó pe àwọn àkókò kan ní ìpilẹ̀ṣẹ̀ pọ́njú. Àwọn èèyàn máa sọ fún ara wọn, onírúurú àwọn olùfisùn gbogbo ló máa wà. Àwọn ọmọ náà láti kíyèsí ara wa nínú ìrìn àjò ayé wa bí a ti ń la ìgbà àti àkókò tí a wà nínú rẹ̀ yìí bí a ti ń là á lọ. Àwọn ọ̀nà láti fi Kristi hàn. Mo kọ àwọn kókó bíi 5 sílẹ̀ níbí yìí tí a fi lè fi Kristi hàn nínú àwọn ìgbé ayé wa ojoojúmọ́. Ó jù bẹ́ẹ̀ lọ wọ́n nítorí àkókò wa. Ọ̀nà àkọ́kọ́ láti fi Kristi hàn ó ní nípa gbígbé ayé wa nínú òdodo àti ìwà mímọ́. Gbígbé ayé wa nínú òdodo Ọlọ́run, nínú òdodo Kristi àti ìwà mímọ́. Bíbélì wípé ẹ jẹ́ mímọ́ bí baba yín lọ́run ti jẹ́ mímọ́ bí ìwé Pétérù kìíní orí kìíní ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15 ìsọ fún wa. Ìyẹn ni pé nírú àkókò yìí a gbọ́dọ̀ jẹ́ olódodo nínú ohun gbogbo tí ó bá wà ní ìkáwọ́ wa, lẹ́nu iṣẹ́ wa bí òṣìṣẹ́ ìjọba, bí àwọn tí wọ́n gbà síbì kan, bí àwọn tí ń ṣiṣẹ́ nínú ilé ìsìn Olúwa. Gbọ́dọ̀ jẹ́ olódodo, gbọ́dọ̀ gbégbé ayé ìwà mímọ́. Ohunkóhun tó lè máa ṣẹlẹ̀ nínú ayé kò kan Ọlọ́run pẹ̀lú ìgbé ayé wa. Torí ti rán Jésù Olúwa síwájú láti jẹ́ àpẹẹrẹ fún wa. Wà ní láti gbé ayé wa bẹ́ẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run tó ràn ni lọ́wọ́ fún àṣeyọrí yóò ràn wá lọ́wọ́. Number 2, nípa kíkan ara ẹni mọ́ àgbélébùú àbí ìṣẹ́ra ẹni by self-crucifixion or denial. Nípa bẹ́ẹ̀ a ó lè ṣàṣeyọrí, a ó lè jọ ẹni tí ó ràn wá sínú ayé, ẹni tí ó fà wá kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Ẹni pípa kíkan ara ẹni mọ́ àgbélébùú túmọ̀ sí yíyọ̀ǹda ara ẹni, ṣíṣí ara ẹni. Nígbà tí a rí ìwà búburú gbogbo tí àwọn èèyàn hù láyìíká wa tí àwa ò hùwà bẹ́ẹ̀. Nígbà tí àwa dúró fún Kristi, ìgbà ni a ṣí ara wa. Jésù nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Mátíù orí 15 ẹsẹ̀ 15 ó ní ẹnikẹ́ni tí ó bá fẹ́ tẹ̀lé mi yóò ṣẹ́ ara rẹ̀, yóò gbé àgbélébùú rẹ̀, yóò máa tọ̀ mí lẹ́yìn. Yóò ṣẹ́ ara rẹ̀, yóò sì gbé àgbélébùú rẹ̀, a máa tọ̀ ọ́ lẹ́yìn. Ẹni pé a máa rìn bí òun ti rìn, a máa gbé ẹsẹ̀ bí òun ti gbé ẹsẹ̀. Kò ní gbọ́n ju Kristi lọ, kò ní gbọ́n ju ẹlẹ́dàá rẹ̀ lọ. Àwọn ọmọ Ọlọ́run kò sí ohunkóhun tí a lè máa là kọjá tí Kristi ò là kọjá. Bí ìgbà tí àkókò ti rí, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ àti ìwà bí Kristi láti fi gbé ayé wa lórí àtijẹ àti mú wa agbára Jésù ká. Another point, yẹn pé kókó mìíràn nípa rírìn nínú ọ̀tun ìwà, walking in newness of life, walking in newness of life. Nípa rírìn ní ọ̀tun ìwà, yẹn ni pé a ti rà wá ní iye kan. A lè ti jẹ́ òpùrọ́ rí nígbà kan, a ti lè jẹ́ onírúurú ẹni búburú rí nígbà kan. Ṣùgbọ́n nígbà tí a ti gba Kristi sínú ayé wa, a gbọ́dọ̀ jọ̀wọ́ àwọn onírúurú ìwà tí ń bẹ lọ́wọ́ wa nípa gbígbèrè fún oore ọ̀fẹ́ tó tayọ nínú Kristi sí. Rírìn ní ọ̀tun ìwà ó ṣe pàtàkì fún wa bí ọmọ Ọlọ́run tí ìgbà ìkẹyìn dé bá. Rírìn ní ọ̀tun ìwà yẹn túmọ̀ sí pé jíjọ̀wọ́ ara wa pátápátá gbà tí a rí búburú kan tá a yàgò fún, tá a rí ìwà búburú kan tá a yàgò fún bí tí a kà fún ayọ́ ń sọ nípa ìgbé ayé àwọn ọmọ Ọlọ́run tí wọ́n sọ pé àwọn ti gbàgbọ́ nínú Kristi. A gbọ́dọ̀ yọ̀ǹda ara wa fún ká rìn ní ọ̀tun ìwà. A lè rí yẹn kà nínú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 26. Kókó kẹrin nípa fífi
fífi àyàrán ìdánwò nípa fífi àyàrán ìdánwò tàbí inúnibíni. Fífi àyàrán ìdánwò tàbí inúnibíni, enduring temptation or persecution. Irú àkókò bí eléyìí tí àwọn pásítọ̀ tó ń fo fẹ́ǹsì báyìí jáde kó nílé sí. Irú àkókò báyìí tí onírúurú àwọn ọ̀rọ̀ tó ń taba àwọn ìránṣẹ́ Ọlọ́run nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà láti ṣàkíyàn pé òbí eléyìí ṣe ń bẹ̀, òbí eléyìí ṣe ń sọ̀rọ̀, lu ọ̀rọ̀ eléyìí tí ò jọ tiwa kúrò láàrin wa. Ẹni pé Jésù Olúwa fi ara da onírúurú àwọn nǹkan kan bẹ́ẹ̀ ní ìgbà tó kù fún láti ṣe àṣeyọrí lórí àwa ènìyàn. Nínú ìran yìí bẹ́ẹ̀ ni rí kọ́dù ẹ̀ pé ìran yìí kò ní kọjá láì wá sí ìmúṣẹ gbogbo àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ Jésù nínú ayé. Tí a bá wo COVID-19 fẹ́ coronavirus èmi gbàgbọ́ pé ogun èṣù ni, ẹ̀mí èṣù kan ní to torment Christians, to destabilize some things in the world. Tí àwọn ọmọ Ọlọ́run ò bá rí bẹ́ẹ̀ láti yọ̀ǹda ara wa fún Ọlọ́run nírú àkókò yìí, ìbéèrè wípé tí ìbá ṣe pé orí ọ̀fẹ́ Kristi bá sí ẹ̀dá kan tí ó lè là á, àwọn ọmọ Ọlọ́run láti kíyèsí ìrìn wa nínú ìrìn àjò wa nírú àkókò bí eléyìí. Ọlọ́run bá wa sọ̀rọ̀ lónìí, Ọlọ́run kọ́ sí wa lónìí pé nípa fífi àyàrán ìdánwò àbí ìpọ́njú tí a lè bá pàdé nínú ayé. Mo gbàdúrà pé Ọlọ́run Ísírẹ́lì yóò ràn wá lọ́wọ́. A lè kà á nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 20. Kókó 5 tí ó gbẹ̀yìn rẹ̀ ó nípa yíya ara ẹni sọ́tọ̀ pátápátá fún iṣẹ́ Olúwa. Nípa yíya ara wa sọ́tọ̀ pátápátá fún iṣẹ́ Olúwa. In total setting apart for God's word. Ẹni pé nígbà tí a bá fẹ́ gbé ìgbé ayé Kristi, a bá fẹ́ fi irú ìgbé ayé Jésù Olúwa gbé, tá a bá fẹ́ fi hàn bí Kristẹni, a ń láti kọ́ bí a ti ń ya ara ẹni sọ́tọ̀ fún iṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa kóríṣiríṣi ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ lórí aláìní láyìíká wa, ọ̀pọ̀lọpọ̀ ní ó ń wojú Ọlọ́run fún àwọn rere kan tí ó dẹ̀ bẹ ní ìkáwọ́ tiwa. Nípa títọ́jú àwọn aláìní láyìíká wa, iṣẹ́ Olúwa ni. Títọ́jú àwọn opó láyìíká wa, iṣẹ́ Olúwa ni. Ṣíṣe ìrànlọ́wọ́ fún ẹnìkejì wa tó ń bẹ ní ìkáwọ́ wa, iṣẹ́ Olúwa ni. Wíwàásù ọ̀rọ̀ Ọlọ́run nírú àkókò bí eléyìí, iṣẹ́ Olúwa ni. Nínú ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 4, ó ní ìgbà ń bọ̀ tí ẹnikẹ́ni kì yóò lè ṣiṣẹ́. Ẹni pé àkókò ní fún wa láti ṣiṣẹ́ Olúwa, láti yọ̀ǹda owó wa, láti yọ̀ǹda àlàáfíà wa, láti yọ̀ǹda tálẹ́ǹtì wa tí Ọlọ́run fún wa. Nígbà náà a ó máa fi ìgbé ayé Kristi hàn bí Kristẹni lórí ilẹ̀ alààyè. Ọlọ́run bá wa sọ̀rọ̀ lónìí, ó ń kọ sí wa lónìí. Ẹ jẹ́ ká yọ̀ǹda ara wa fún Ọlọ́run, ẹ jẹ́ ká yọ̀ǹda ìgbé ayé wa fún Ọlọ́run. Nígbà náà a ó jọ ọ̀gá wa tí ó fà wá, tó fi àánú fà wá sínú agbo rẹ̀. Kò ní ká wá sùn níbẹ̀, kò ní ká wá jẹ̀gbádùn ibẹ̀ nìkan. Ó rán wa láti wá ṣiṣẹ́ fún àti ṣe ojúṣe tiwa fún ẹlòmíràn. Gbàdúrà pé Ọlọ́run májẹ̀mú yóò ràn wá lọ́wọ́. Ní ìparí ọ̀rọ̀ Ọlọ́run yìí, rántí pé ayé yìí kì í ṣe tiwa, ayé yìí kì í ṣe àwa ìlọ. Bẹ́ẹ̀ni pé ìlú ìbílẹ̀ wa ó ń bẹ ní ọ̀run. Our citizenship is in heaven. Ọ̀run ló wà. Bá a ti wulẹ̀ ká pẹ́ láyé tó á kó láyé lọ́jọ́ kan. Bá a ti wulẹ̀ ká dàgbà tó láyé yìí á kó bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Fífi ìgbé ayé Kristi gbé ayé wa bí Kristẹni ó ṣe pàtàkì nírú àkókò bí eléyìí. Mo gbàdúrà pé ní orúkọ Jésù gbogbo alábàá Jésù Olúwa jọba. Ọ̀rọ̀ Ọlọ́run tí a dẹ̀ ń gbọ́ yìí, níbikíbi tí a ti lè máa gbọ́,
lórúkọ Jésù a ò ní jẹ̀bi rẹ̀. Ìwé orin wa ní 768 ó sọ nípa Kristẹni má ṣe jáfara, gbọ́ bí áńgẹ́lì rẹ ti ní àárín ọ̀tá lọ wà, máa ṣọ́ra. Ó ní máa ṣọ́ra bí ẹni pé níbẹ̀ ni ìṣẹ́gun rẹ wà, gbàdúrà fún ìrànlọ́wọ́, máa ṣọ́ra. Ó ní ogun ọ̀run àpáàdì tá a kò rí kóra wọn jọ, wọ́n ń sọ ìjáfara rẹ̀, máa ṣọ́ra. Nígbà tí o bá sọ pé mo smart, ibi bàbá ti ṣe náà láti jẹ́ o, tá a bá ń dọ́gbọ́n sí i, wọ́n yan àwọn ogun ọ̀run kan tì wá tó ń ṣọ́ wa. Àwọn ọmọ Ọlọ́run láti kíyèsí ohun tí à ń là kọjá àti bí a ti ń là kọjá àti ìgbé ayé wa nínú ìlàkọjá wa. Ó gbàdúrà pé ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ yìí ní orúkọ Jésù kò ní dá wa lẹ́bi. Kí Ọlọ́run tó fi ìbùkún sí ọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà, jẹ́ ká sọ fún Olúwa, Olúwa láti òní lọ mo gba agbára rẹ, mo gba agbára rẹ láti borí ẹran ara. Olúwa láti òní lọ mo gba agbára rẹ láti borí ẹran ara, agbára tó ń rìn nínú ìfẹ́ rẹ, agbára tó ń rìn tó ń fi ògo rẹ hàn, agbára tó ń rìn nínú ọ̀rọ̀ rẹ. Olúwa mo gba agbára náà láti òní lọ. Ẹ jẹ́ ká gbàdúrà bí o ti wà lé yẹn sọ̀rọ̀ kó gbàdúrà yẹn. Ọlọ́run láti òní lọ mo gba agbára tó bá ọ rìn, agbára tó bá ọ rìn ní kíkó nínú ọ̀rọ̀ rẹ. Olúwa mo gbà á lónìí, mo gba agbára tó bá ọ rìn láti òní lọ, mo gbà á lórúkọ Jésù. Agbára tó rìn nínú ọ̀rọ̀ rẹ, nínú ìfẹ́ rẹ, Olúwa mo gbà á lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà yọ kan sí i. Olúwa fún mi ní agbára tó rìn nínú àṣẹ rẹ àti tó rìn nínú àṣẹ ìrọ̀rùn nínú àkókò bíi eléyìí. Agbára àṣẹ ìrọ̀rùn láti rí ìbùkún rẹ gbà, agbára àṣẹ ìrọ̀rùn láti pa ọ̀rọ̀ rẹ mọ́. Olúwa yọ̀ǹda fún mi. Ẹ jẹ́ ká gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa mo béèrè fún agbára àṣẹ ìrọ̀rùn láti gbé ìgbé ayé mi fún ọ, láti rìn nínú ọ̀rọ̀ rẹ. Agbára àṣẹ ìrọ̀rùn, ẹ̀mí mọ́ láti lu ìgbà mi, agbára àṣẹ tó ní ìbùkún láti ní ìbùkún rẹ. Olúwa fi fún mi. Ọlọ́run gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àpáta ayérayé, a gbé orúkọ rẹ ga tó kó dára sí wa. Olúwa gba ọpẹ́ wa. Béèrè fún oore ọ̀fẹ́ tó rìn nínú ọ̀rọ̀ rẹ, agbára tí a ó fi gbé ayé wa fún ọ ní ìgbà ìkẹyìn yìí, agbára àti oore ọ̀fẹ́ tá a fi borí ewu ìgbà ìkẹyìn lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. A gbàdúrà fún ìbùkún rẹ tí a ò fi ní wojú olójú, tí a ò fi ní ṣìwà, tí a ò fi ní ṣìṣe. Òjò ìbùkún rẹ jẹ́ kó rọ̀ sínú ayé wa. Nírú àkókò bí eléyìí, aramọ́jò ní wa. Olúwa gbé wa ró, Olúwa ṣàánú fún wa. A máa gbé orúkọ rẹ ga, orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
blessings be with you. May His power lead your way. May His power surround you. May the Lord strengthen your household. May the Lord make you glad. And may you walk under His fortune and favor. In the name of Jesus. Now may the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with Him and abide with every one of us now and forevermore.